Táyé lolú èjìrẹ́ ọmọ méjì o èjìrẹ́ ẹ̀túnjọ́ bí ọba ọmọ èjìrẹ́ àbẹ̀yìn funfun bí ike èjìrẹ́ ojúlé pépé Táyé lolú o èjìrẹ́ ọ̀kan bàbí èjì ló wọlé tọ̀ mí o èjìrẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin o èjìrẹ́ òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà èjìrẹ́. Àkànó mo gbérédé mo bọ̀ lákọ̀tún mo ṣe bá lọ́wọ́ Elédùmarè ọba adániwáyé kí n tó máa mórin kọ dídé tí mo dé lónìí mo dé nítorí Ṣíyànbọ́lá Ṣúkúrọ̀ Táyé lolú èjìrẹ́. Táyé lolú èjìrẹ́ tí ń sọjọ́ ìbí lónìí ń kórè jẹ́ òpẹ́ láyé. Táyé lolú èjìrẹ́ ọmọ Ṣíyànbọ́lá awẹ́lẹ́wà bí ọ̀kín ajífojoojúmọ́ dára bí egbin abẹ̀rin ẹyẹ lẹ́nu abóhùn dídùn lẹ́nu bí tẹyẹ abẹ́yìn funfun bí ike. Ó ti sọdún èyí náà kò gbó kò tọ́ kò bá jẹ́ sáré délé bàbá rẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ ilẹ̀ o ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà Ọ̀yọ́ Aláàfin nílé ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà Ṣíyànbọ́lá ọmọọba tí ń gbádé gorí ẹṣin èyíbó ti ṣe sílé bàbá Sànúsì Ọ̀yọ́ di méjì ọmọ Tẹ̀là ọmọọba lọ́yọ́ lé ọmọọba lọ́yọ́ àga ọmọọba lọ́yọ́ gbòó Ọ̀yọ́ òyò kan dí ìlà ń pa láàfin Ọ̀yọ́ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà níbi tí wọ́n gbé ti ń sọ fólówó gbogbo owó kí wọ́n fà kó dá tọwọ́ rẹ̀ sílẹ̀ àṣé kó lè dìjà kó lè dá pọnrin kọ́mọ bá lè rí jẹ́ ń bẹ́. Ọ̀yọ́ ló gbígbàdo ọ̀ràn sẹ́kúlẹ̀ lẹ́kúlẹ̀ tẹ́lẹ́kúlẹ̀ ó gbọ́dọ̀ yá jẹ́ bẹ́ẹ̀ ni ó sì gbọ́dọ̀ tú dànù. Mẹ́yìn lọ́mọ kú tí kò gbọ́dọ̀ pa ẹ̀yìn lọ́ márùn táwọn gbọ́dọ̀ ṣe. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan píníṣín lọ́mọ ẹranko tí ń fọwọ́ yagi oko. Ṣíyànbọ́lá Táyé lolú èjìrẹ́ tí sọjọ́ bí lónìí kò gbó kò tọ́ àgbórákòrò ti gbìn àgbórákòrò talábàáhùn ọdọọdún ní ṣàkóruwé ńlẹ́ o. Táyé lolú èjìrẹ́ ara sokùn ẹ̀dúnjọ bí ọba ọmọ tí ń gbórí igi référéfé ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá bùnmi kí n bọ́ relé tí mi ń padà lẹ́yìn rẹ̀ èjìrẹ́ Òyìnlá ọ̀kín gbajúbọ̀ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá tí ń gbàkúnlẹ̀ lọ́wọ́ yeye tó bí lọ́mọ ọmọ tó kọ́lé aláṣọ ó yálé alákìsà ó sọ alákìsà dónígbàṣọ bùnmi kí n bọ́ relé tí mi ń padà lẹ́yìn rẹ̀ èjìrẹ́ Òyìnlá ọ̀kín èjì mo gbẹ nìkan mọ́ adé ọ̀fun táwọn ohun òyìnbó níjọ́ wọn tí kọ́lé ọ̀run bọ̀ wálé ayé wáyé táwọn ohun òyìnbó ire gbogbo ní ẹ̀dùn epo ń bẹ ẹ̀wà ń bẹ o epo ń bẹ ẹ̀wà ń bẹ o àyà mi ò já òye àyà mi ò já láti Ìkẹ́bẹ́.